kí ẹ̀yin ènìyàn wa wípé ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wa níbi Àṣàkẹ́ àkọmọlédè. Nínú yàrá ìkẹ́kọ̀ọ́ wa níbí lénìí à ń kọ́ ẹ̀kọ́ nípa èdè Yorùbá. Ohun tí a fẹ́ kọ́ ẹ̀kọ́ lórí rẹ̀ lénìí ni ọ̀rọ̀ àti ìtumọ̀ wọn. Àwọn ọ̀rọ̀ wo ni a fẹ́ mọ ìtumọ̀ rẹ̀? Òun náà ni àwọn ọ̀rọ̀ tó jẹ́ ti èdè Gẹ̀ẹ́sì tí a máa túmọ̀ rẹ̀ ní èdè Yorùbá fún wa. Èdè Gẹ̀ẹ́sì àti ní èdè Yorùbá òun ni words and interpretation. A lè sọ wípé words and the meaning. Ìyẹn ni àwọn ọ̀rọ̀ àti ìtumọ̀ wọn. Tí a bá sọ wípé go ní èdè Gẹ̀ẹ́sì òun náà ni lọ, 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 lọ ní èdè Yorùbá. Come, come ní èdè Gẹ̀ẹ́sì. Come nínú èdè Yorùbá ó jẹ́ wá, wá, wá ní èdè Yorùbá. Wá, mí, mí. Sit, jókòó. Sit, jókòó. Jókòó, dòmí. Stand, dìde. Stand, dìde. Stand, dìde. Father, father ní èdè Gẹ̀ẹ́sì. Ní èdè Yorùbá bàbá, bàbá. Mother, mother ìyá, ìyá. Brother, brother arákùnrin. Brother arákùnrin, arákùnrin. Sister arábìnrin. Mr, Mr ní èdè Gẹ̀ẹ́sì. Ní èdè Yorùbá ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni. Mrs abilékọ, tàbí kí a sọ wípé ìyáàfin. Abilékọ tàbí ìyáàfin. King, king ọba, ọba, ọba. King. Queen, queen. Kí la ń pè ní queen ní èdè Yorùbá? Òun náà ni ayaba, ayaba, ayaba. Queen, ayaba, ìyẹn ni ìyàwó ọba. Queen mother, queen mother òun ni ìyá ọba, ìyá ọba. Ìyá ọba òun ni queen mother. Queen, ayaba ó yàtọ̀ sí ìyá ọba. Ayaba òun ni ìyàwó ọba. Queen mother òun ni ìyá ọba. Prince, prince ọmọọba ọkùnrin. Prince ọmọọba ọkùnrin, ọmọọba ọkùnrin. Princess, princess ọmọọba obìnrin, ọmọọba obìnrin òun ni princess, ọmọọba obìnrin. A sọ fún wa wípé ẹ̀kọ́ tí a kọ́ lénìí òun ni ọ̀rọ̀ àti ìtumọ̀ wọn. Àwọn ọ̀rọ̀ wo wá ni? Òun ni àwọn ọ̀rọ̀ tó jẹ́ ti èdè Gẹ̀ẹ́sì. Kí là ń pè ní Gẹ̀ẹ́sì? Òun náà ni English.
ọ̀rọ̀ tó jẹ́ ti èdè Gẹ̀ẹ́sì English, ìtumọ̀ rẹ̀ ní èdè Yorùbá words and interpretation. Àti lè sọ wípé words and the meaning. Go òun ni lọ, go lọ. Come wá, lọ go, come wá. Sit jókòó, sit jókòó. Stand dìde, stand dìde. Father bàbá, mother ìyá, brother arákùnrin, sister arábìnrin, Mr ọ̀gbẹ́ni, Mrs abilékọ, tí lè pè wọ́n ní ìyáàfin. Tá bá ń pè wọ́n ní ìyáàfin, òun náà ni abilékọ. Tá bá fẹ́ wá ṣe ẹ̀pọ́nlé wọn dáadáa, la máa pè wọ́n ní ìyáàfin. Ó jẹ́ orúkọ tí wọ́n fi ń buyì fún obìnrin, pàápàá jùlọ obìnrin tó bá wà ní ipò gíga, bóyá gẹ́gẹ́ bí wọ́n jẹ́ olóyè láàrin ìlú, láàrin àdúgbò, ní inú ẹgbẹ́, tó bá jẹ́ olóyè tàbí wọ́n wà ní ipò kan tó ga, a máa fi ń ṣe àpọ́nlé wọn ìyáàfin. King ọba, queen ayaba, queen mother ìyá ọba, prince ọmọọba ọkùnrin ló ń jẹ́ prince, princess ọmọọba obìnrin. Ẹni tá a bá ti ń pè ní prince, a jẹ́ pé ó wá láti ìdílé ọba, yálà kó jẹ́ wípé ọba ló bí, tàbí kí ó jẹ́ ọmọ àbúrò ọba tàbí ọmọ ẹ̀gbọ́n ọba tí wọ́n ń jọba ní ìdílé wọn, máa ń fi prince sí orúkọ wọn. Ọmọ ọba, ọmọ ọba ọkùnrin, ọba ọkùnrin. Princess ọmọọba obìnrin. Tá bá dẹ̀ wo àwọn orúkọ tí wọ́n máa ń jẹ́ ní ìdílé ọba: Prince Adéwálé, Adégbóyèga, Adébọ̀wálé, Adéṣínà, Gbádégẹṣin, Gbádéró, Gbádébọ̀, Adéníyì, Adédayọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Princess Adéníkẹ́, Adéṣẹwà, Adélànkẹ́, Adérónkẹ́, Adébísí, Adéjọkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ènìyàn wa, níbí ni a máa fi àdàgbà ètò tèmi rọ̀ sí, ní ẹni tí ẹ̀kọ́ èdè Yorùbá tí à ń kọ́ ní orí ìkànnì wa níbí, Àṣàkẹ́ Akọ́mọlédè. Ẹ bá wa fi èròǹgbà yín sí abẹ́ fọ́nrán yìí. Àwọn ọ̀rọ̀ wa tí a kọ kalẹ̀, èyí tó bá ta kókó, ẹ bá wa fi èròǹgbà yín sí abẹ́ fọ́nrán yìí láti lè béèrè àlàyé. Àǹfààní wà fún onírúurú àlàyé tí ẹ bá fẹ́ béèrè ní orí ìkànnì wa níbí. Èmi náà lọ́mọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Àṣàkẹ́ Akọ́mọlédè. Iṣẹ́ àmúrelé, ẹ bá wa sọ ìtumọ̀. Kí ni ìtumọ̀ I miss you ní èdè Yorùbá? I miss you ní èdè Yorùbá, ẹ bá wa túmọ̀ ẹ̀. Èdè Gẹ̀ẹ́sì ni I miss you, I miss you, ẹ bá wa túmọ̀ ẹ̀ ní èdè Yorùbá. Ire o.